Ẹ máa bọ́ lọ́fìn jẹ pẹ́ o. Ẹ máa bọ́ lọ́fìn jẹ pẹ́ o. Ẹ máa bọ́ lọ́fìn jẹ pẹ́ o. Aṣáájú yìí, please come to the microphone. Ogun osi ejo le kan si eja so pe ta bi esi o olori mo ki eko ati o ti olofin ikoko ni se ni o e ma pe oluyeye ti e e ma pe oluyeye ti e ma pe bi omo mu to je titi to fi dokini olori igba odun kan ni o. Oh yeah, Ashadoy, please step to the stage. Ashadoy, step to the stage.